Ìjọba lórí bí yóò Àlàó. Ẹni bá ní kò sí ìjọba, ọ̀rọ̀ ló máa kú sí. Ohun tó máa fún wa, ìjọba nínú wa bí. Ẹ mọ̀ kó lẹ́sẹ̀ ilẹ̀ àṣìwá. Ṣé ẹni tí wọ́n rí kí ikọ̀ onígbà tí kò rí bàbá rábíà? Ṣé ẹni bí tèmi? Àlàó Adé. Bàbá ìṣeré lọ́ọ̀ṣì. Kò mọ́ mi láyà òkúta. Ilé oníṣìílé, oníyàwó. Ilé onílò mọ ẹ̀sìn máa rí bàbá rábíà. Ọ̀dọ̀ lọ́balọ́ba ní òye nítorí ẹ̀sìn máa rọ́bà dé dúró. Torí pé bí bàtà ló bí òògùn ẹ̀rọ sọ̀kò ní ṣọ̀kò. Bí bàtà ló bí òògùn ẹ̀rọ sọ̀kò ní ṣọ̀kò. Borí bá wáyé àbí borí bá dídú ṣẹ̀bí ìrọ̀lá ò bẹ́ẹ̀ ká kiri ìrọ̀lá. Ìjọba kì í ṣe òtẹ́ẹ̀lì káwọn máa wọn bèrè ajé ń bẹ̀ láyé máa wá bẹ̀ lójoojúmọ́ ìyẹn ní tíá. Ṣùgbọ́n tó bá wà fún wa ẹ̀bá ìwà àtàwọn aṣèré nínú òtẹ́ẹ̀lì. Ó yẹ ká tí mo pe ẹni tó ní ìbẹ̀rẹ̀ ó yẹ nǹkan. Ó lẹ́nu kan ó lẹ́sẹ̀ ó dúró bí ní.